بسم الله الرحمن الرحيم نحمده ونستعينه ونستغفره الحمد لله شافي الأمراض وكاشف الكرب ودور البلاء وصلوات الله وسلامه على محمد المصطفى صلى الله عليه وآله وسلم المبعوث رحمة للعالمين القاهر في حديثه المخرج من البخاري ومسلم من جابر بن عبد الله رضي الله عنه قال لكل داء دواء وفي رواية علمه من علم وجهله من جهل فإذا أصيب الدواء داء برئ بإذن الله عز وجل. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
awal esok. Masih tak sedang atas borong situ. Kutuama aku, kutuama fukian. On sini after the many years. Kalau cuma awal asyik kutuk, tapi boleh. Kusi kekacau sendiri dari atas awal asyik kutuk. Isu boleh pada kalangan jenuh kosong, ini fukian kosong malah. Isu apa pun ini asura udah. Ori fifon bumbuba. Kami akan jadi be orang ini kuli atau tuh ni cuma fe orang tadi kan wajar kerana orang pasal kan itu dia. Kami akan tayuan be nari kami. Kami akan tayuan be orang yang mampu ni entah masih sorry epilepsi. Kalau begini walapa orang yang mampu sudah kuli tu walapa ganda tama. Tu mati fen mu, mati fen mu. Oh, saya dah nampak sekolah baru tiga hari. Oh, saya tidak tahu. Oh, lepas saya masih masalah sih. Oh, malah itu asyik. Isteri saya kering. Oh, sih, kita mesti sokong kalau buat terbaru. Isteri saya kering ni pe. Ia berarti dia derajat. Dia jadi kalau api awak awal itu kalau masalah saya semua. Baca kalau kalau dia apa lagi suami. Kunci. Kalau dia yang dia derajat. Mau besar buat apa? Baca kerja mana? Kerja semua. Kerja kerja. Tidak dimanja. Enggak kerja dimanja. Orang dimanja di sini baru. Di mana sekolah lepas ni? Inwalaf. Inwalaf itu waktu zaman yang orang dimanja kerja. Wah wah. Orang boleh faham ni. Message dia ambil. Maka rasul message dia bukan cerita. Cuma orang orang dalam jana. Kwenye msaada juu kwa shirika ya inisua office, apa inisua juu tasi ni, amani kusalwa na ujumbe, wawa, apa yeye kwenye, omasirika ndani la amfe, amago kuri amegi ni loketele lika, tebali sabo tebali, tebali wami la sa, tebali masora yote na sioni, juu chuda de iwo wa hizi, baani arjano jada sisoro njema. Apa akan jodoh? Apa akan awal berdua ini nak sekolah macam ni? Apa akan uas solo? Dia no, kau lah boleh boleh. Ada nombor kali woi jawa, video kau kali woi cinta ya. Apa buat tu? Asyik apa lah? Apa lah hari semalam? Habis orang orang sama sama muda lah tu. Orang pun dia orang. Baik ni, ada nombor siapa woi jawa, video siapa woi semua tu ya. Emak dia ni dah bela lah ya woi. Kita tu faham kan, lembaga. Awak umur kami juga sudah tinggi. Wawal, adakah anda menjadi pun kalau anda caca lalu kau, kau pada itu lebih lekat. Bahasa itu asal ini mana pun aksi cuma baik, cara dia yang si jilbab. Wawal, ada kumpulan guru tu deh. Kita semua ada di. Baik, apa sahaja perubahan, yo dah jilbab. Il va nous aider. Pour le pays, avant de nous aider, il y a tout le monde, on tout le temps, il est là. Il touche. Alors, maintenant, là, c'est le moment. Alors, moi, c'est là, là. So, pour le pays, nous, on va tester, mais pour le pays, on va y aller, on est là, on dit, ah, I can't go today, I'm not eating, il va y aller. So, every, voilà, il va se faire le mec, on va se faire le hakim, on va le faire. Every, il va se faire le mec, alors, il va le faire. Ini adalah negara tanah Quran itu ni. Ini kan dia masa ini dia itu sahaja. Anu dia itu sahaja. Anu kami Muslim itu sahaja. Dia. Anjuran kami adalah orang yang usah. Kau kosih hari ini adalah anak demi Aziza. Otiwa. Ini kau sahaja. Kau orang kau fasih iba. Orang mahu anjuran. Nusabah bela kau fasih iba yang kau bisai. Ini dia kami. Asisa ye, in fact, omane chulobi, omane chulobi fo. O se da da imbilaje. Ba se proto iteni kamade bine se tifu bogo ani 10,000 naira tifu alo. Choma dole tifu ni fo. Ni biti aye ya kolubu musule. Choma no ano ala, ande no ala te tabe, o alo fo nina, o wa kake. O na wa play vini ko sa la, anoto ame pomi. Bacheli, você não olha brilhante, o macambas, o campo lá de dentro, o casulo na estante.
báyìí ni ìlú tí ẹ lábà ní àfikọ́kọ́ lọ́bẹ̀ tó bí wọ́n sọlẹ́tọ̀ lọ́wọ́ àwọn àfà tí wọ́n jẹ́ máa kẹ́kọ̀ọ́ àwọn ni wọ́n ṣe ń gbáyẹ̀ ó yẹ kó tèkè àbẹ̀rẹ̀mọ́mìn kọ́lá wọ́n sàbẹ̀ fún ara fún ní àwọn sùtù ó wà bẹ̀ ó tèkè ní sàn bí 4 hours ó bẹ̀rẹ̀ pé nínú àtúnlọ bá ń bẹ̀ títí títí àgbà náà ẹ sàjáde àti bàá àjẹ̀lú àṣíṣá yẹ tó wà lára àṣíṣá àjẹ̀lú ọ̀sà ó ní arábìnrin tó ń sọ̀ lára rẹ̀ àwọn gbogbo alágbọ́n bá pè rẹ̀ ní gani island ní abidjan ó ló ti lọ sí ṣọ́ọ̀ṣì ó sì fẹ́ mi ó jáde èmi ò ní jáde gbọ́dọ̀ jáde ṣọ́ọ̀ṣì náà nísìnyí gbọ́dọ̀ rárì gbọ́dọ̀ jáde tẹ̀lé e eléyìí náà bó ṣe wà yẹn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ a kì í rìkọ́ọ̀dù bẹ̀rẹ̀ wọn àti láti gbọ́ wọlé wọn lórí láti máa ká ayàkùn ara ayàkùn ara ni torípọ̀rọ̀ ọlọ́run ni torípọ̀rọ̀ ìtìlá ni ọwọ́ ọ̀bàjẹ́ òkàrí olófin ni àmìjẹ inú lára bí ẹni ti àjẹmọ́kájọ́kọ́ òyìnbó ló bá ń sọ bó ní fáyà bí a ti fáyà in this mosque nígbà tí àtìkù hàní jo níná torípọ̀rọ̀ ọlọ́run bá mi jọra ni olóhùn ọ̀rùn wọn bẹ́ẹ̀ ni bí èèyàn ń rú eku èèyàn fi gí rú iho eku láti rú eku jáde bẹ́ẹ̀ la fẹ́ kùránì ń rú àjẹ̀mí jáde látara ọmọ ẹ̀fẹ́ yẹn tí wọ́n ti ṣe sí lára àgbẹ̀ ọlọ́mọ ẹ̀ lágbẹ̀ẹ́ ní àgbẹ̀ ló kọ́ owó kọ́ta báyìí ní ẹ̀bà yẹn ọlọ́mọ ṣe wà lọ́nà ọlọ́mọ ṣe wà lọ́nà ìrírí kan nìyẹn ìrírí mẹ́rẹ̀ kẹta one of academic sisters àparí program tá a máa ń ṣe akadé fitun class ọdẹ tó pẹ̀lú ògbọ́nà àáṣe lẹ́dẹ pẹ̀lú ògbọ́nà àáṣe nífẹ̀ẹ́ àtàwọn ìlú ìlú òkè rúkìá ọ̀gẹ́gárí ṣe láwọn ìgbóyè àparí fúrógámù yẹn bẹ́ẹ̀ ti sàrà bá mi pé à wọ́n mọ̀ tí mò ń fún mpower láti fi oṣù bíi mẹ́rin àwọn èèyàn ti gbowó ohun ọ̀rọ̀ gbẹgbẹba ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀ kò sẹ́ni ọlọ́run sì ní gbọ́ o ṣùgbọ́n ọlọ́run lè lo àjàm sábàbí báyìí arábìnrin bá ń sọ̀rọ̀ wọn ní kó wọ́n rí kó wá tó ṣòwò bó ṣe owó ṣòwò nìyẹn ó bá ṣàlùwàlá àbúwọ́lé lórí abẹ̀rẹ̀ sí ṣe ló kéyà fún àjàm jáde ó sì níbi tí wọ́n máa ń sùn onílé kàkà ló máa ń fi wọ́n sí bájàm ṣe jáde ní bí ọwọ́ kò tóbi ojú bí wọ́n náà síbà àjàm jáde lọ ó sì rí àláàtì mẹ́ta 90,000 naira tí ò ti rí láti bí oṣù bíi mẹ́rin márùn-ún sẹ́yìn káwọn ẹ̀kú ti rí ó tó kú olóṣogbo ní kódà ó kò ní bá bẹ̀rẹ̀ ó tún ra pọ̀ pọ́ọ̀fù láti tún jẹ nínú 90,000 naira kí ni a fẹ́ lòun náà ni pé béèyàn bá tún wá tí ò sọnù káàkiri tó bá sọnù òun ló wà akadé sista ní ìgbẹ́ dárúkọ rẹ̀ òtùbàdàn ní gbé ọmọ bíi ọ̀nà delta ìgbòho yorùbá kí la fẹ́ lòun náà ni pé àwọn ìrírí nìyẹn ìrírí mi kí n tí tọ́nà sípò mí mo sọ lé náà rẹ̀ ọmọ wa kẹ bí ọmọ kan tó súnmọ́ wa ó ní sòrò wa bá tó lè gan ẹ̀ka ó wà lára àwọn experience tí mo rí rí tí a lè jà ló bá fẹ́ já kí wárápá bá mú yàn nígbà ó wọn ju báyìí lọ́tí wọn bá gbé wọn ran ju ojú ti fẹ́ jábọ́ ló ti wọlé padà àjàmú mú ọlọ́run yóò wọ́n sábàbí àbúrò bẹ lórí ẹ̀ báyìí òun ni wọ́n á ní ọ́sọ́ọ̀tì gbìyànjú ga láti káàdì lára ní tí wọ́n ti lọ́ọ́ bẹ̀rẹ̀ pásítọ̀ kan tó wà bàbá mi fẹ́ dé ẹ̀kọ́ àgbà lọ́nà àlejò lọ́sùn state kìrìsì chọ́ọ̀tì rẹpẹtẹ bíi open land láàrin ẹ wọ́n sì kọ́ lé gan-an wọ́n máa ń ṣe ìṣọ́ tí bẹ̀rẹ̀ ọ̀gá yẹn báyìí wọ́n á nílò ẹ̀rí ṣe lọ́nà àwọn ọ̀dọ́ pàṣẹ lágbájá pé ilé dáná àti ìpínlẹ̀ ọlọ́run ní kó gbé lójú rẹ̀ pásítọ̀ ní àá wà wá ìdí ẹ̀sọ́ fún mi yẹn pásítọ̀ ní jésù ò lè wo ilé yìí o wà wá ìdí ẹ̀sọ́ fún mi yẹn ẹ máa ń kẹ́rù kí á tèé parọ́ ó ní oògùn àwọn ọmọ lò sílé yìí ó wá ń fún wọn lóògùn lọ́sọ̀ọ̀sẹ̀ oògùn 5,000 naira ni wọ́n rà lọ́sọ̀ọ̀sẹ̀ ọmọ yẹn wá ń sùn ní sáà irú oògùn pásítọ̀ owó rẹ̀ lẹ́tà kò dẹ̀ fún wọn ní ṣẹ́ṣẹ́ tiẹ̀ káṣí ní nọ́bà tú wọ́n wá nọ́ọ̀sì bá wá kí wọn wá ń fi oògùn yàrá nọ́ọ̀sì ní
Boy, what about the paper? In a lamp is a paper, a stroke, a mini ironic. What for another way? Sarah, she got there to be the letter. Oh, yeah, can we come be? Oh, man, me, we have. Oh, Mr. Baby, we have a one. Suppose a poco. Ever put a poor shaka, and the island in the country. Somebody, Mugabe, I know you can look out one in the country, and you are a new battle, and you are a loser. And so far, about you, oh, my baby. He said, baby, I've got to spend some time to one way, come on, let me have it. You don't want to know it. I'm moving any car out of Long Island in the last week. Any of you, any 100, you are 100, you are 100. I want to one, you know, I want to shout for me. O snake, till the morning, and the she won't tell about the night for me. The Lord, I want to be on that day. You know, Bowen, I say free time in this one channel. I want to be getting a new waterproof. Movera, go to Saudi in Jordan. Mama Bere, Lawa, Saudi, was original. Last one, the proof, what is it around there? Saudi, my money, what are you doing? Only I was a lot of water proof. Oh, my Suba, I love you now. Call me Alijanu proof. So, I love you, sir. I love you, call me assassin proof. So, I'm a assassin, so I love you, sir. Thomas, I want to move every time. Back to send that. If you're my father, so you'll be in the end of every day. So, the little prevention is better, cheaper, safer, less expensive. Now,
ibi ti ati gbọdọ wa moju tawo mo ti mo fe ko wa yin pe ma en ti o kan lo ma olorun ba mo so wa ibi ti ani je mo mo fa won yan ni so o de tolorun ba fe omo yen ne state a se o bi abun oro ani je mo wa mo ni bi pe ko tun ku olorun wa lona ko wa lai o si ya be para tibe ti ba ni wa ro nu mo to oro ni won pa lo latara oro wàhálà kárí jẹ̀mọ́ fún ibi tí mo ti ra òun pé kálákìdá tó lálàáfíà ọ̀rọ̀ míì ni pé lẹ́yìn ìgbà yẹn áyà kún nàmùtà àlèyá bí àríkà àlùmọ̀sẹ̀rọ̀ ìyà àríkà ẹ̀rù tẹ́lẹ̀mí kọ́ wa tó pàṣẹ rí àmọ́ agbọ́dọ̀ mójútó ká máa ṣe àsìkà òun lórí àlùjẹ̀mọ́ proof omo lori asas proof ti eyan le lo sara re tabala sikaru kini n jebe lara re ni alibasima lati kọbula kuli se bóò tẹ wa ma sikaru kẹkẹ gẹgbẹ ti lẹsi pe ọjọ kan gbogbo ọlẹsọ kẹlẹnu kan náà fa wa pe èèyàn fẹ kírun kò wá mọ fatiha gbogbo akitiyan ni wọn ṣe kò mọ fatiha wọn ní tó bá ti sàrò alátakó sàfà àpá gbọdọ subhanallah alhamdulillah wàlá ilá ilọ́lá wàlá ọlọ́ aláàbò wọ́ta ó wí ó sì máa kírun lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tí ò máa sikáàrù kankan má wàá ṣe anything láti fi sinmi o fẹ́ gbé nǹkan lẹ̀ fi sinmi o fẹ́ dá padà sílẹ̀ lẹ̀ fi sinmi o fẹ́ wọnú mọ́tò fi sinmi o sọ̀kalẹ̀ fi sinmi alùpùpù fi sinmi àlùmọ́ ọ̀la àjọ̀dún mọ̀sá fún ọ̀nì tẹ̀bí yìí ntí àwọn àfáà sọ àwọn àfáà gbà là ń sọ ni ṣùgbọ́n ẹ bá ti wá lé advance kọjá bẹ́ẹ̀ lára sikaru tó jẹ́ ìṣọ́ tó lágbára ní peter bá ti kírun tán bàbá sọ̀làwátì màkútùbà ẹnu asàfin àtàwọn ń sọ ẹ aláwọ̀ abàṣọlá pàápàá jùlọ kúlí ó wà láwù táwọn kà lẹ́yìn irun ìkìláàsì táwọn kà lẹ́yìn irun ẹkún ó wà lá kúlí àwọn fáráàlì táwọn kà ní kúnlẹ̀ ọdún rọ́ọ̀dì náà sàmọ́ǹkà ayẹ́tò lè kò sí ìyẹn ìsọlójẹ́ fún wa ká mójútó wa bákan náà ó láwọn àsìkáàrò tàbí fi ṣe òǹgẹ́ àsìkò àti ṣẹ́síkọ̀ọ̀kan ìwé kan ń bẹ oríkàtí kan ń ta wọ́n pè ní kọ́sínà muslim kò sẹ́ni tí ò yẹ kó má ní oṣù ọ̀dẹ́bẹ̀rẹ̀ àríwá ní láàrúwà 500 ọ̀pọ̀lọpọ̀ ogun ló lè ṣẹ́ nínú ìgbésí ayé ọ̀gẹ̀ dáyà láàrọ̀ àbíkáàrò sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ọlọ́run kan ń bẹ tó yẹ ká ṣe láàárọ̀ tí a bá kírun tán àwà ọ̀pọ̀lọ́ àwọn ti máa sórí ti wa látàrí kó ojúmọ́ là ń ṣe tí kò tiẹ̀ ní ṣe ló mọ fèsì àríjànú àánú rẹ ṣe ní bàbá rí ibi pé wọ́n ní aṣọ fún yíra sùn ìfúnnà parí wà sí pé ẹgbẹ́ àtọ́fẹ́ àwọn èèyàn ló ń súnà ló lè ṣe ń kí àwo ẹgbẹ́ amójútàtìkáàbù àsìkáà obìnrin wa kódà fún ṣe ní olùdé bíi pé àwọn aláwọ náà máa ń ṣáàyè ní ìkápọ̀lù níjọba ẹ̀rọ orúkọ ní fàgbọ̀ngà láti kìtì ìwọ́lù tó àwọn nàìjíríà mi tó lè ká jẹ máà ní ọ̀gá kí ló ṣe kò sí tí ó ṣe wà wá tí èèyàn bá ti dúró déédéé pẹ̀lú àsìkáà òkúta náà nìkan wà kò sí bẹ́ẹ̀ni kó fi hàn ṣe lára àsìkáà sọ̀báàrù yẹn ó bẹ̀rẹ̀ pẹ̀lú ayatò lè kò sí alhamdulilayi wàhada wasalaatu wasalaamu ala anamu adabi yabaaga ló bẹ̀rẹ̀ rẹ̀ ayatò kò sí ìtẹ̀lẹ̀ kúrò aláwọ̀ mẹ́ta tẹ̀lẹ̀ fáráàdì mẹ́ta tẹ̀lẹ̀ nọ́ọ̀sì mẹ́ta tẹ̀lẹ̀ mẹ́rọ ààbò àsìbáhada wà àsìbáha ló mọ̀ lè kò lélá yóò tẹ́ kéèyàn níbi ìsìnkú bíi márùn sí mẹ́wàá fẹ́ tó bá ti máa ń parẹ̀ dáadáa kí wọ́n á fọ síwẹ́wẹ́ bẹ́ẹ̀ láàrin ní hasbi allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshi al-azim bí sọ́bẹ̀ ni pé hasbi allah ọlọ́run tó fún mi la ilaha illa huwa kò sí ọlọ́run bá mi lẹ́yìn ọlọ́run alayhi tawakkaltu ó ní ọba rẹ òun ni ọba tó ní àga rẹ ara tó tóbi jùlọ tẹ̀lé o àrùn méje láàárọ̀ àrùn méje àsìrì ntí èyí bá ṣe láàárọ̀ ó máa expire bàbá ti kíásí ìta a kò ṣe míì ni ó ti expire tó bá ti ṣubú ìdọ́gẹ̀jì gbogbo àwọn akẹ́kẹ́ bá mójútó ìṣọ́nà àbò rẹ̀ tó gbòòrò yóò nípa lórí wa.
Nima skaw sabawa masawe umi la ilaha illa Allah wahdahu la sharika la lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Sai labawi utsara sapo gamer no selesi. Unka koko tu selesi ma wi ti mo so ye to ba so gboro e. Unka koko ni pe anbu Muhammad sallallahu alaihi wasallam ni won ko sinu we se re re o ti si se re ogbon rojo ni won pa ise ogbon re ni na se ko ti da afani ke ta ni pe won ko sinu iwe se re re o ti bo okun lorun eru mewa afani ke ni pe ko si ti won le sa si ndona to le si se tebi iya ko da pe ma ko nde ka kiri o wọ́n ní oògùn ló ní ọjọ́ kan àpọ́njú olówó balẹ̀-ọjọ́ gbogbo olóńdè pé sọ́lá àǹfààní tíra kò sáǹfààní kan tí ó sì rá mo kírun central mosque lọ́jọ́ kan bàbá kan lóògùn lẹ́gbẹ̀ẹ́ mi àwọn ará rẹ̀ bá já ó lọ sọ àwọn ọ̀rọ̀ tí àbẹ̀bí ti dàálẹ̀ ní ọ̀sán ti jí máa ṣì wọ́n á nàlá èyí ti rẹ̀ nìkan mo fẹ́ nìkan lífi ní ọ̀kan ìgbà tí ó bọ̀ ọ́lẹ̀ báyìí mo sàá mo sì fọkà kò sí ìmọ̀ ọmọ ọmọ bá yín lébà lọ pé nǹkan ẹ̀mí lọ ó yẹ sọ́ọ̀rùn ṣùgbọ́n mo wò pé ìwọ ló ṣe jù ti dé dá padà mo bá kò sẹ́dà ọlọ́run ọba àlékè ọlá ní ká gbára lé ọlọ́run sàgbé ó ti wá ṣo ló fi dá sí wípé láìlá ìlú ọ̀gá rẹ̀ agbára ni ó wá kéré jù àráyè kásọ mẹ́wàá ṣùgbọ́n fi ń lọ́lá jù kásọ hundred ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń jọ́pọ̀ arábìnrin kan rìn lọ mùsùlùmí ni ó múra dáadáa báwọn ìyáwó ṣe múra ni ọlọ́run ṣàdáwà jánà bẹ́ẹ̀ arábìnrin yẹn lọ ó wá gbé oríta kan orí ẹbọ tí wọ́n ń gbé síbẹ̀ ó wá sọ kẹ́mímà kan tí ẹ tó serious yẹ kó sọ kí ni kẹ́mímà yẹn ni pé àhúndùbí kẹrìmọ́ àti òwúrọ̀ àrètàmà ní sáré màkàlà mo wá ìṣọ ọlọ́run pẹ̀lú gbogbo ọ̀rọ̀ irọ́ sì ni pé gbóni ń jẹbọ àwọn àdòrò náà ń kẹ́kọ̀ọ́ jẹ àdìsànú kan ń jẹbọ yẹn lọ́wọ́ lórí ìtàyé jọ́nà bó ṣe fẹ́ kẹ́yìnmọ̀ yẹn wọ̀ yìí pé àbúrò ni wà á rí ni ṣé bí wọ́n yìí rí wa tí ò bá wá rí ni kí ló tó wá sọ̀rọ̀ ọ̀dọ́ náà àdòrò náà kẹ́kọ̀ọ́ ti ń jẹ sílẹ̀ ó wá gba ti arábìnrin yẹn bó ṣe tẹ̀ arábìnrin yẹn ó fẹ́ wọnú ara rẹ̀ ṣùgbọ́n ti ṣe anijanu proof jọ́nà pẹ̀lú ó ti sọ wípé náà ìlà ìlọ̀wà wà dáhùn náà ṣẹlẹ̀ ìdára nà olùmọ́lékún wà láàrin hàmdù wà wà àná olùṣe ìgbọ̀dẹ̀ ó ti sọ fọ́ọ̀rùn láàrọ̀ jọ́nà àti gbogbo ìlẹ́kọ̀ọ́ ara ìtì ti pa àdánù ìlọ́wọ́lé àdánù ọ̀pẹ́ kí lòun lè ṣe àdánù ọjọ́kùn lórí ẹ̀ nínú àdámá kódà káwọ́sọ kóbìnrin ọlọ́run láwọn ní ẹ̀ńtọ́lẹ̀ bó ṣe wá rẹ̀ yẹn ó kàn wọnú ilé mi pẹ̀lú pé ó ra ọ̀rọ̀ wọlé mi kò rántí ọlọ́ ẹnu sí kú opportunity ìrìnàjò ní ó kàn kó sí lára rẹ̀ ìgbà tí ó jáde ló tú àṣírí gbogbo tí mo sọ yẹn jáde kí n afẹ́ lò bẹ́ẹ̀ ni pé ẹlọ́dẹ̀ káfáàlì jàǹdù ní opportunity nínú àwọn èèyàn ńlá tó wá sọ̀dọ̀ wa lé mi àjàǹdù ara ẹni náà bá ṣe ń lè jáde ní wọlé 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 kí ló fà á ni pé níjọ́ àti ń lè jáde kò sọ̀rọ̀ fún wa táàjọ̀ ní wọ́n bá wa sọ̀rọ̀ dúró ní kọ́sọ̀ fún kí á wọ́n ń zì torí àti yóò di mùsùlùmí ìrọ̀lẹ́ ìṣẹ́ nígbà lè di mùsùlùmí dáadáa àti wá fọ̀rọ̀ lọ́rùn ṣùgbọ́n eléyìí tí bàbá wa sọ̀rọ̀ problem ni kò bá wa sọ̀rọ̀ pé mẹ́jẹ̀mú tó lé mẹ́ láàrin àwọn tí wọ́n ránṣẹ́ kò fẹ́ tí ọ̀rọ̀ pé wọ́n tó àṣírí wọn torí àwọn tó súnmẹ́ nìyẹn náà ni wọ́n gbógun tẹ̀lé náà ọ̀rọ̀ wọn lá ìsì jáàbà ti ń bẹ lọ́dọ̀ rẹ ọ̀rọ̀ ẹni náà ọlọ́run ṣàlà fún wọn ní ìṣẹ́gun lélẹ̀ àtẹnugàn ó tún kó sẹ́ni ẹ̀rọ apadà lánàá àtúnlẹ̀ ẹ̀rọ lónìí lọ́nà wo wọ́n ní àwọn fẹ́ sùn àwọn òpè sí káwọn sàṣìká àwọn òpè àti ṣe ní àwọn òtí sùn gágá
kí n bẹ láti fi hadisi ó ń bẹ nínú buhari ó ń bẹ nínú tíráàfà wa wá ìlú sàlámù náà tí ó fi lè gbẹ́rù nàìjíríà nọ́ńdà tọ́pìkì ànásìfẹ̀mọ̀jú gbàtọ́ńkì ti mọ́ta àtàkàṣe òṣàgbọ̀n àwọn mọ́ta àtàkàṣe òṣàyàtì ìgbàwó làwọn àjẹmú wọn rọ́ síta òtún ọlọ́run ìdákáànà jù ní ònàìlì tí òun bá ti wọlé tí ọ̀sán ti ń lọ bí ọwọ́ ọmọ bíbí àti kí wọ́n bíbí tààrà òtún ọlọ́run ìgbà náà ní ṣàìtọ́ ni wọ́n tún síta o òtún ọlọ́run ẹ palẹ̀ àwọn ọmọ yín mọ́ èyí náà máa ń ṣẹ́lá káàkiri lọ́wọ́ alẹ́ ń tẹ́ bàárà ẹ rà á lẹ́ tí ìwọ́n ní kóòsì láti rán mọ́ṣẹ́ ó jọ mọ tún lè máa ṣe ìrántí ọlọ́run tí ó mọ̀ fi sọ́ra rẹ̀ báyìí òṣèlú ọ̀nà àjọmọ́ tún sàn sọ́rọ̀ ní ẹ palẹ̀ àwọn ọmọ yín mọ́ ìwáṣẹ̀ rẹ̀ nìkan òṣèlú ọ̀nà ní ẹ tilẹ̀ fún yín pẹ̀lú bísímìlà torí pé ìlẹ̀kùn tí èèyàn bá ti pẹ̀lú bísímìlà àlùjọ náà ní wọnú lẹ́dà sọ́rọ̀ láwọn ọ̀rẹ́ òṣèlú ìwáṣẹ̀ rẹ̀ nìkan òṣèlú ọ̀nà ní ẹgbẹ́ oúnjẹ yín ẹgbẹ́ omi yín pẹ̀lú bísímìlà torí wípé oúnjẹ tí èèyàn bá dé àbómi tí èèyàn bá dé pẹ̀lú orúkọ ọlọ́run àjọ náà lè mú òun lè jẹun rẹ̀ ká sì lọ mà kò sínú ẹlẹ́kọ̀ọ́ kí èèyàn máa níta oúnjẹ káàkiri sínú kíchìn òṣèlú ọ̀nà ní tẹ́ bá jẹ ní kẹ́ẹ̀gùn ẹ sì jẹ́ tán ẹ lábọ̀ yẹn torí pé ẹ ẹ̀rọ pẹ̀lú pẹ̀lú àwọn àgbẹ̀ látara affluence ọrọ̀ ẹlòmíín lówó ó wá bẹ̀rẹ̀ sí waste many days problem yẹn ń pè wọlé díẹ̀díẹ̀ ìgbà bíi 4 years ago a wà ní program kan lọ́sọ̀mù dr fordy lọ́sọ̀mù àwọn sàlẹ̀ fún ara fún àtọ́ àwa wọ́n organize seminar fún gbogbo ìmọ̀ọ́mù lọ́sọ̀mù ibẹ̀ mú wá wà báyìí ní àjẹmọ́ kó sẹ́ni kan láàrin ọ̀rẹ́ ẹgbẹ́ lágbègbè kan tó ń dòdò tó tù mú wọ́n wá kọ́ lómi láwọn lè kó sọ́rọ̀ nípa ẹ̀ tákùn àjẹmọ́ dáwádá ó ti bẹ́ wù lọ́rùn ó ti ń rìn káàkiri bẹ́ẹ̀ ni àwọn ẹ̀sìn ní kristian ní fámìlì àwọn méjì wọn ṣàgbẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì nígbà tó ojú wọn ṣọ́ọ̀ṣì wọn dábàdà wálé àwọn àfáà kan náà táwọn náà ò sún mọ́ ilé àdàlú ó sì láìsí àbá sálọ wọn dábàdà sínú ilé sátì rẹ kùmà ọjọ́ kẹta la tó débẹ̀ ní àtìsí wáyé òun ti fún ìlú ìsìn ìlú náà ti lọ dáàtì ẹ̀sìn lẹ̀ lọ́rẹ̀ adébẹ̀jọ ní ìtọ́wà àwọn ọmọ wọn mọ́ọ̀sì súnmọ́lé wọn àwọn ọmọ wọn tún wọn sọ́lọ́sì wọ́n sọ nípa pé ká má máa gbé oúnjẹ àjẹkù sínú kíchìn ẹni àbí kíchìn wa kó níìtì ó lè bá bá jẹ bábá gbé tán ni ká bù ká má máa gbé jollof rice ètò àjẹkù ẹgbẹ àkàlà ó má káwọn bíi níta kíchìn báyìí ni a bá débẹ̀ àwọn ọmọ wọn mọ́ọ̀sì wọn dì í mú aṣàlọ́wàlá gbọ́ kò sí nkankan bá a jẹ kò sí nkankan tààmà ọlọ́run bá lọ́ba alágbára abẹ̀rẹ̀ ti ṣe rúbíà ọlọ́run àmẹ́ríkà sí bìtúì bíi pápátò wan tá a sàrò látà bẹ̀rẹ̀ gbàtó fi ní bí pásó wa don bí 30 minutes àjọ̀dún bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kí lórúkọ rẹ ó ní múríkà ǹjẹ́ kò lọ sí wọlé ibẹ̀ ẹ̀dẹ̀ mo fẹ́ lò ó láàtà tí ó súnmọ́ bí ẹ̀yìn kúlé wọn lò ń gbé ṣùgbọ́n gbogbo àwọn nǹkan àtàlù ó máa ń jẹ ẹ̀rọ lọ́n sí dáwọn òun wá yọjú ń jọ́kẹ́ òun wá rí jollof rice rice white rice àjẹkù iṣu gbogbo ẹ̀ tí ayé kan tún bẹ níbi ìtọ́jú orí àtàlọ́ òun wá gbojú wíńdò wọlé òun wá bẹ̀rẹ̀ sí ń jẹ àwọn oúnjẹ yẹn obìnrin yẹn nǹkan ṣàwádà ń tẹ ẹ nígbà wọ̀nyẹn sọ̀rọ̀ ń ṣàwádà nígbàyàn kà báwọn làwọn aráàlú ìjàmbá ó rò pé ti rí òun bóun ṣe mú nǹkan jẹ ni kò kà sáré kó wọ nínú ara rí ni bóun ṣe yà ní wèrè nìyẹn ó rà ibi tó wà ó jáde ìbá àwọn rántí ó ní wọlé kó ń gbà mọ bẹnu jáde ó wá bẹnu jáde ẹni yẹn wá ọkọ sí gbogbo mọ́ṣáláṣí àti owó òde àbùdàbù lórí aṣáfìlẹ̀ rẹ̀ ta ń bọ́ wá ṣe nílé mọ̀lẹ́ tó jẹ́ sí pé islam tó yorùbá ṣe islam àwọn méjì ti mọ́ ti di christian ní ọmọ ámì yẹn àwọn náà ń yọjú wọn fẹ tí gbọ́n bá ń ṣe wọn ti ká ìgbogbo tó wọn yẹn ń ṣe wọn ń yọjú bá ṣe ń ṣerú bí ẹ̀yẹn ní ìfẹ́ ìyẹn mọ́ṣáláṣí
jẹ́ pé ohun ìrìn àjò kan ni ta gbọ́dọ̀ fi bí à fún ẹlòmíì ibi tẹlifíṣàn ló sùn lọ sí ti fọ̀rọ̀ àbí tírísítà ibẹ̀ ni ó ti bọ́ sórí bẹ́ẹ̀ ní ago kan orílẹ̀ kò rínà àkórí bẹ́ẹ̀ o ìrìn àjò ló ohun tí èèyàn gbọ́dọ̀ fi bí à fún ẹnìkan nígbà kan ó fẹ́ jọ tẹtí mo ní aṣọ ló kéyà fún ẹnì ó fẹ́ sùn ṣùgbọ́n kò rí àmì ẹ̀pọ̀ fẹ́ sùn lọ gẹ́gẹ́ ó sì ló pè kankan náà kàn fẹ́ sáré tèkì náà ó kàn sùn díẹ̀ kò má fẹ́ẹ́ ṣèrántí ọlọ́run wà kóun ṣe ìrántí bí kò bá ti ṣe nǹkan wà mẹ́ kó wá ṣèrántí ọlọ́run tó bá sùn àná àwọn ìyá ti pè àná ṣe ní káló ṣèrántí ọlọ́run ayé bàbá jẹ so káló wò pé àwọn ẹ̀ sùn díẹ̀ nínú ká ṣèrántí ọlọ́run tó yẹ ká ṣe tó báyìí òun náà ni ara àjànú yìí táwa rẹ sùn àá ṣe bẹ́ẹ̀ á wà pẹ̀lú ọ̀tún wa nílẹ̀ àá máa bẹ́ẹ̀ ju àwọn àpapọ̀ sí yìí àti àwọn àsikáàrò ni ṣùgbọ́n ẹni tí ká wá ń fura gbọ́ ẹnìkan lè fa burú ṣe o ẹni yẹn wà á sọ tí mo fẹ́ sọ ó ní the last thing tí ó fi sùn lọ Quran chapter 2 verse 137 òun ni fàṣàyà kífíkà ọmọ òwúwáhú wà ó wà sàmì rẹ̀ àmì mẹ́wàá lè yẹ òwúkẹ́ mẹ́ta ti lérí sí ọ ìgbẹ́ ìdọ́jà sí ìgbẹ́ àbújọ kan ó sì ní tó o bá sùn tó di èmi lórí ìgbà wàhálà ẹ ò ní rí kankan ó tẹlẹ jẹ ní fàṣàyà kíkà ọmọ òwúwáhú wà ó wà sàmì rẹ̀ àmì Quran chapter 2 verse 137 Quran 2:7 fàṣàyà kíkà ọmọ wa wọ́n wà sẹ́nu ìràrí kálú mẹ́wàá last tá a bá ti wá sùn sílẹ̀ bá má tá a sọ wípé alhamdulilah ilẹ́bí àfẹ́yà ẹ̀nà bá àdàmà àmàtánà wà ilé ìṣòwòta ntáwà wílá ilá ilá ntá ṣùgbọ́nàkà ilẹ̀ kó tóbi náà lọ bí kálú mẹ́wàá náà kò sí ní ẹ tó lé ní ẹ kò sí tí ó lè ṣe kábíyà wà gbogbo yẹn náà kí wọ́n sọ ilé àlùjáde lè má kó sí yàrá ńgbà mi wọn lè má fún yàrá níṣòro nínú ilé bí mo lè sọ̀rọ̀ ẹ tó kà ló mọ ẹlòmíì kọ́ lè wà láì wòlé bẹ́ẹ̀ látàrí ìṣòro àlùjáde mo lè experience ní márùn kan tí màá sáré ṣí à bọ̀ kí n tó wá gbàgbé àwọn àyà rúkìá kò yẹ kí gbogbo ọmọ ha sórí níbo ló wà ìwé ìdánbẹ tí wọ́n pè ní rúkìá àríláwọ̀ central mọ̀ fúnra rí ló wà tí wọ́n ta nǹkan lẹ́yìn ṣùgbọ́n ẹ má láǹfààní àti ìràwọ̀ ìwòsàn ọ̀rọ̀ yẹn olówà ní last page 20 ni wọ́n fati àwọn abẹ láti bẹ̀rẹ̀ lópin Quran chapter 2 verse 1-5 wà bẹ̀ Quran chapter 2 verse 1-2 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ní last page ẹ má ràwọ̀ ìwòsàn ọ̀rọ̀ ẹ rà àwọn àyà tààfin mandarin jìjìjáde ẹ rí ń bẹ ní last page náà àdúrà wọn fún ìṣòro nínú ilé ńgbà mi arákùnrin kan òun ìlóyún ti wá òsàn ọ̀rọ̀ ọ̀húnjọ́ náà òun ìkan nínú ilé àwọn ará ilé ẹ̀ wà ní òyìnbó ṣùgbọ́n ìjàmbá fún ìṣòro nínú ilé lọ́nà wo tí bá lọ bí iṣẹ́ báyìí bóyá gbé igi kan lásìkò kan ó sì dá lójú ọ̀gbìn sínú mi ìgbà tí ó bá dé orí bá ní ara mi ó lè ibi tí wọ́n parí ilé sí tí wọ́n àwọn ẹlẹtíṣà máa ń gbà gòkè ní abestos yóò pa dé o ìgbà tí ó bá dé ló ti bá rí ṣíṣí tí wọ́n ti ṣí kalẹ̀ ó ti bá kókó ilé ló ti gbọ́ mi ní rédíò bó wá wá n tí mo kọ kódà èrè lọ òdòdó mo kọ ni torí bá àwọn mùsùlùmí agbọ́n tá a bá ní a gbọ́dọ̀ mọ jẹ́ káwọn èèyàn náà mọ̀ á lásìkò tá a wà yìí ó máa rìdíùsì báwo làwọn ẹsẹ̀ ń pò ní islam àsìkò tá a mọ̀ kí n tọ́ba wọn ti kọjá lọ n tá a bá mọ̀ ká jùú ta ni káwọn ẹ̀ ṣàǹfààní pẹ̀lú ẹ̀ mo kọ́ ọ dání ó sì lọ ṣe láti gbà náà kò kúrò rẹ̀ mọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń bẹ lọ́sùn state ogbajúmọ̀ kí àkókò rẹ̀ pamọ́ ó torí bá ìjọba máa ń dín owó ẹlòmíì kówó sí ìkan owó ló máa dín ẹlòmíì bá fowó ga lóko ò báyìí ẹlòmíì rẹ̀ wọ́n kò ní kókò àbá ẹbí ní next 3 months kò lè pòlùsọ owó mọ́ olùsìnká lọ́nà sọ̀gbọ̀n rẹ̀ sì jókè ọlọ́run sàdúrà bẹ̀rẹ̀ bùwá gbogbo ẹ̀ náà jọra wọn ni ẹni yẹn ó ní ìwòsàn owó tó ti dín nínú ilé kéèyàn bá kó kalẹ̀ ó tó òyà sa ayé ẹnìkan ló sọ bẹẹ kí la ṣe fún gbogbo ẹ náà jọra wọn náà ilé kan bẹ ní ẹsẹ̀ lóṣogbo ẹnìyẹn kò ráyé ní inú
0034429697 0034429697 0035367874
0053 67 84 74. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil سَمِعَ اللَّهُ لِمَنْ دَعَا لَيْسَ وَرَاءَ اللَّهِ مَرْمًى اللَّهُمَّ وَفِّقْنَا لِلْهُدَى.